There's a lot to digest and a lot of voices to be heard. Stick to the frequency that amplifies these voices, stories and reports that make the difference. This is Akojopo News, 88.7 FM. This is Kunle Amzat Studio, Akojopo 88.7 FM. Welcome to News Around the World. A very good evening and you're welcome to the news around the world on the most listened to radio station, Akojopo 88.7 FM, Ibadan. I am Bowale Akimbode. First, the headlines. President Tinubu approved 16.7 billion naira for urgent reconstruction of Mokwa Bridge. Oyo Assembly charges local government chairman to deliver meaningful projects. Prime Minister Narendra Modi says India will not tolerate nuclear blackmail once Pakistan as India celebrates Independence Day. NFF President affirms MPFL season kickoff for August 22nd. Now the details. President Bola Ahmed Tinubu has approved the immediate release of 16.7 billion naira for the reconstruction of the Mokwa Bridge in Niger State, months after it was washed away by flooding in May. The Minister of Information and National Orientation, Alhaji Mohammed Idris, announced the approval today in Abakaliki after a meeting with the Minister of Works, Senator Dave Umahi, while leading a federal delegation on a 3-day tour of infrastructure projects and citizen engagement initiatives across the southeast. According to the minister, the funding approval demonstrates the President Tinubu administration responsiveness to critical infrastructure emergencies and also commended Senator Umahi for immediately dispatching experts to assess the damage shortly after the bridge was washed away. In his remarks, Senator Umahi described President Tinubu as a compassionate and attentive leader, determined to address the infrastructure needs of Nigerians, and further highlighted other recent infrastructure approvals spanning multiple regions, signaling what he described as a balanced and inclusive national development strategy. The Federal Airport Authority of Nigeria, FAN, has appealed to passengers and aviation workers to uphold calm, courtesy and professionalism. This follows the recent passenger assault incident involving popular Fuji musician Kwam1 and the more recent incident on Ibom Air involving One Comfort Imansen, now popularly dubbed as Kwam2. In a message posted today on his official X account, formerly Twitter, fans stressed that violence is never the answer and urged travelers to resolve grievances through the proper channels, noting they can visit the fan customer service desk to lodge a formal complaint if they have a concern, and their issue will be addressed promptly and professionally. In its message, the aviation regulator also reminded pilots and other aviation professionals of their duty to protect passengers and also maintain confidence in Nigeria's air transport sector, assuring the public that passenger safety and comfort remain paramount at all Nigerian airports. And now in Oyo State, the Oyo State House of Assembly has charged chairmen of the 33 local government areas across the state to look inward for other means of improving their internally generated revenue (IVR), just as it advised them to prioritize grassroots development in their domains.
The Honorable representing Lagelu State constituency, who also doubles as the Chairman House Committee on Local Government, Chieftaincy Matters and State Honours, Honorable Akintude Olajide, gave discharge during his closing remarks on the just concluded oversight visit to the local government and local council development areas across the state. Honorable Olajide made it known that the State Assembly oversight visit to the council was aiming at ensuring effective governance, transparency and accountability at the grassroots level, and further emphasized the need for council chairmen to focus on delivering meaningful developmental projects, ensuring functional primary health care facilities and other welfare of their local communities. The by-election for the Ibadan North Federal Constituency was held across the 12 wards in the Ibadan North local government area of Oyo State. While some voters lauded INEC for the conduct of the election, some other Nigerians said there is a room for development. Agidigbo FM news correspondents today observed the preparedness of the Independent Electoral Commission, the turnout of voters and the technicalities of the by-elections. Aisha Oladeji brings the report. In a democratic system of government like Nigeria, citizens elect leaders by participating in elections. In 2023, Honorable Olaide Akinremi Jagaban was elected as the honorable member representing Ibadan North Federal Constituency. However, he died in 2024, leaving the position vacant. After the demise of Prince Olaide Akinremi Jagaban, a by-election was held today across the 12 wards in Ibadan North Federal Constituency. From the early hours of today's by-election, people came out to peacefully exercise their franchise to elect another leader to represent Ibadan North at the Federal House of Representatives. Ward 10 has been relatively okay. The only downside, I may say, maybe the turnout has not been as encouraging as we expect. But then again, it's a by-election, so we know traditionally, historically, that turnout at by-elections are usually, not as high as the general election. It has been denying to snap it. So maybe we'll stop all the arrange another machine to continue the voting. Even the physically challenged are not left behind. And people have been coming up. But I want to also encourage them because we expect the traffic to be much higher than this. Except for a few polling units that we have observed that the INEC officials are yet to get there as at this time. Electoral officials were present, materials were distributed, and security officers were seen at polling stations, making sure the atmosphere remained calm throughout the process. The high turnout of voters, starting from the young people, elderly ones, and the disabled ones, showed how ready and committed they were to partake in choosing their leaders. Candidates who spoke with Agidigbo FM lauded INEC for the election conduct. Lọ ní ìrọ̀wọ́rọsẹ̀, kò tiẹ̀ sí kò sí jàgídíjàgan, kò dẹ̀ sí gbọ́n mi sí omi ò tó, gbogbo ẹ̀ ló lọ dáadáa. Nígbà tí mo wà níbí báyìí, turnout yẹn ó low. Nǹkan tẹ́mi fojú rí ni pé wọ́n ṣe dáadáa bó ṣe yẹ kán ṣe. Níbi tẹ́mi wà o. Níbi tí mo ti dìbò, ìbò lọ dáadáa, kò sí wàhálà kankan. Àwọn èèyàn wa túyáyà jáde ní unit tí mo ti dìbò. Reports from various polling centers confirmed that the voting went smoothly and no major incidents recorded. As of now, results are being compiled and the final outcome is being awaited. Aisha Oladeji, Agidigbo FM News. The Nigerian electronics market is currently experiencing a period of unprecedented challenges, turning everyday electronics into high-ticket items. Smartphones, laptops, televisions, and even basic household appliances have become significantly more expensive, affecting students, professionals, and families alike. This surge in prices is not just a matter of inflation. It's a reflection of deeper economic challenges and global markets. The rise in prices is largely due to Nigeria's heavy dependence on imported electronics. Agidigbo FM's news correspondent Temilolu Wadada reports. With the advancement of technology, computers like phones, laptops, tablets, and other gadgets have become part of the everyday life of young and old. However, gadget prices in Nigeria have gone up a lot in the last couple of years,
making it really hard for people to afford new gadgets. One of the major factors causing the increases in price of gadgets is the foreign exchange rate, as most gadgets are imported into the country. Because of hike in price, many people are changing how they buy gadgets, and many can no longer afford to change their phone every year or two, even when faulty. Instead, many now go for refurbished devices, second-hand phones, or get their old one fixed by phone or other gadget engineers. A phone seller explains how the rise in gadgets has really affected his sales and explains the drastic change in business. It's really affected sales, especially the turnover. Like before, the easily customer come to buy, at any price, give it to them, the market price. But these days, because of the hike in cost of production, inflation rates, it has really affected the rate of patronage. Speaking with Agidigbo FM News, Mr. Lekon reveals how he has had to change his choice of gadgets because of price. Change it because when we get to the market, we discover that the price we bought the gadgets last, even a day before yesterday or yesterday, it will change. And once it change, I will only go for the one that the money inside my account can only afford. In a separate interview with Agidigbo FM News, Ms. Sani Muminat, in her words, said that the rise in gadget prices has affected her negatively. Things are now very expensive, and due to that, there are some things I want to buy, but because of how expensive they are, I have to let it go. With Agidigbo FM News, Mr. Gospel Organa explains how he had reduced his profits just to make sales. I had occasion where I have to sell at cost price at some point, just to keep the business and ensure that our goods are not just lying idle. People are now using installment payment options to spread out the cost, especially for smartphones and laptops with high or low interest rates. Gadgets are now more expensive because Naira is weak, inflation is high, and importers are facing tough business conditions. Unless the currency improves and Nigeria starts producing more electronic locally, prices are likely to stay high. Dada Temlolua, Agidigbo FM News. And now it's time to link up with our United Kingdom studio for the foreign news. News from Agidigbo FM United Kingdom. I am Folashade Familusi. India Prime Minister Narendra Modi has warned Pakistan it will not succumb to or tolerate nuclear blackmail. He addressed the nation in his 12th consecutive speech celebrating the 79th Independence Day from colonial Britain. He laid emphasis on self-reliance in defending India by increasing and developing more powerful weapon systems for security. Lastly, Mr. Modi said India has decided and will not tolerate nuclear blackmail. United States President Donald Trump and Russia President Vladimir Putin had a meeting in Alaska yesterday. It was reported the two leaders arrived at the United States military base in Alaska, where they took part in a red carpet greeting ahead of their closed-door meeting. The meeting was said to lasted more than 3 hours. Neither leader took question after reading statement to reporters. United States President said the meeting was characterized positively. President Donald Trump said both Russia President Vladimir Putin and Ukraine President Volodymyr Zelensky would be attending a future potential meeting to discuss a path to peace. And that ends the news from Agidigbo FM United Kingdom. I am Folashade Familusi. Welcome back, and now to the exciting world of sport. The president of the Nigeria Football Federation, NFF, Alhaji Ibrahim Musa Gusau, has reiterated that there will be no change to the kickoff date of the 2025-26 Nigeria Premier Football League (NPFL) season, which is scheduled to begin on August 22nd. Speaking in Lafia while declaring open the NPFL 2025-2026 pre-season seminar, Alhaji Gusau described it as a positive development that the league calendar now aligns with that of European clubs, while urging stakeholders to maintain their support for the Gbenga Elegbeleye-led board, which achieved the milestone. The NFF president praised the NPFL board for amplifying the league's profile to the international community and for their commitment to adopting global best practices. Earlier, the NPFL chairman, Honorable Gbenga Elegbeleye, assured that the board will continue to partner with relevant stakeholders to promote the league and attract sponsorship,
promising to sustain the high standards set over the past 2 seasons. The seminar brought together all 20 MPFL media officers, along with the league's chief security officer and the chairman of the supporters club, for training sessions ahead of the new season. And before we end the news around the world this evening, here are the headlines again. President Tinubu approved 16.7 billion naira for urgent reconstruction of Mokwa Bridge. Oyo Assembly charges local government chairmen to deliver meaningful projects. Prime Minister Narendra Modi says India will not tolerate nuclear blackmail once Pakistan as India celebrates Independence Day. And in the exciting world of sports, NFF President affirms MPFL season kickoff for August 22nd. Don't forget that you can listen to us live on our website www.agidigbo887fm.com. You can also download our mobile app on Google Play Store and iOS. Simply search for Agidigbo 88.7 FM. Follow us on Facebook at Agidigbo 88.7 FM, on Twitter and Instagram at Agidigbo 887 FM, and subscribe to our YouTube channel. If you have news stories and tips for us, contact our newsroom on 070-8714-4865 or send us a mail on newsroom@agidigbo887fm.com. Hey, welcome back. Before we go on the news around the world this evening, here is a quick tip. Be grateful for what you already have while you pursue your goals. If you aren't grateful for what you already have, what makes you think you would be happy with more? With that, we have now come to the end of the news around the world on the most listened to radio station, Agidigbo 88.7 FM, Ibadan. I am Bowale Akimbode. Thank you for listening. Good evening. News is information, and information is power. At Agidigbo 88.7 FM, we bring the news from top to bottom. The Oyo State government has said the over 1.5 million out of school children. We give you reports from Oyo State. The Oyo State House of Assembly has called for thorough investigation. The Southwest in Nigeria and the rest of the world. Has clarified that the body did not receive any cash support from international development. Trust us to keep you informed every hour, every day. Agidigbo 88.7 FM, the people's voice. Akojopo 88.7 FM. Your destiny is in your hands. Good governance that puts the people first begins with you. The most crucial duty is choosing the right leaders, and that starts with the collection of your permanent voters card. Pre-registration for new voters to book a date ahead for their registration starts 18th August 2025. In-person registration starts 25th August 2025. For lost, defaced, or transfer of voters card, visit your INEC local government office from 25th August 2025. The greatness of Oyo State and Nigeria starts with you. Get your PVC. Your votes is your power. This message is brought to you by Agidigbo 88.7 FM, Ibadan. Akojopo 88.7 FM. Baby bank pani, wọ́n ní ká wọ́nà ayọ̀ lọ. Bó ògbẹ́ bá ń gbẹ ni, apá tó ká, àfi ká momi. Ká sì wín kún òtán ṣẹ́, kákárí bọnú kò tán ràn òun tí ń ṣe ni. Ojú ọdún làgbẹ̀gẹ́dì tí pàjùbà lẹ́dẹ̀ẹ́ míì, gbogbo àwa olùdìbò. Ẹ tara dìde, kò sọ́nà míì tá a fi lè rí ohun tó nù wá gbà. Àfi káníkàdì ìdìbò wa, ajagun ṣẹ́gun kan ò ní dójú ìjà kó máa ṣèràwọ̀n ẹ̀tù. Inú àpò lọ́rùn ń gbé, ibi wọ́n ń tọ́jú ẹ̀ sínú ṣáájú ọjọ́ ìwúlò rẹ̀. Ìwọ náà lọ gba káàdì ìdìbò rẹ, kó o sì tọ́jú ẹ̀. Ohun kan ṣoṣo tí ilẹ̀ yìí fi lè rí bá a ti ń fẹ́ ní kálẹ́ni ń gbìmọ̀ kójú wa tọrọ kẹnu wá sì lè tó. Káàdì ìdìbò wa la fi lè èrè yìí ṣe o. Àsìkò kan ń bọ̀ tá a lẹ́ni nígbìmọ̀ tójú wa ò tọrọ tẹnu wa ó sì tó. Ẹ lọ gba káàdì ìdìbò yín, báyìí kọ́ ni ó máa rí lọ. Bá a bá ń da bìbí ò bá tí ì yàn, ọwọ́ ara ẹni là fi tún wà ara ẹni ṣe. Ìgbọ̀ ọ̀tún là ń wò lọ́ọ̀kan yìí, kò ní í ṣẹ̀yìn wa. Ẹ lọ gba káàdì ìdìbò yín, ó dọwọ́ yín àmúlélẹ̀ o. Ọ̀yọ́ ń pè ọ́, ọmọlúàbí pọ́nbélé, ohun ènìyàn lóhùn Ọlọ́run. Akojopo 88.7 FM.
jẹ́jẹ́ là á gbọ́ sun òrìṣà oko ìyá kò gìrìgbà èèyàn tí ó gbà Ṣàngó tìgbó tìjù ni ó mọ̀ ìròyìn tó gbà lé pòkó tí ò lẹ́jà ń bá kàn nínú iléeṣẹ́ rédíò Àgídìgbò lẹ́ ó ti gbọ́ kárí àgbáyé ni wọ́n ń gbọ́ wá tilé toko là á gbèjò. This is Kunle Amzat Studio, Agidigbo 88.7 FM. Ẹ káàbọ̀ sórí àkójọpọ̀ ìròyìn. Níbo la ó ti gbọ́ Agidigbo? Níbo la ó ti gbọ́ Agidigbo? Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ Agidigbo FM 88.7 la ó ti máa gbọ́. Ẹ káalẹ́ o, àsìkò pọ̀pọ̀ ṣìnṣìn òpin ọ̀sẹ̀ ẹ̀mí wa yóò rí ọ̀pọ̀ rẹ̀ lókè ìpẹ́. Àkójọpọ̀ ìròyìn wa rèé fún talẹ́ òní láti lè ṣe rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn, ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Túndé Fálọlá ló níròyìn yín, ṣáájú ẹ̀gbọ́ kókó tó wà nínú àkójọpọ̀ ìròyìn náà. Ààrẹ Bọ́lá Tinubu ló ti buwọ́lu àgbéjáde bílíọ̀nù 16.7 náírà fún àtúnkọ́ afárá abẹ́yẹfò mọ́kọ́á. Ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ rọ àwọn alága ìjọba ìbílẹ̀ láti ṣe àgbékalẹ̀ iṣẹ́ àkànṣe tó nítumọ̀. Olóòtú Narendra Modi ti ṣàlàyé pé ilẹ̀ India ò ní fojú re wo ìpurọ́mọ́ni takoni níbi ó ti ṣe fìkìlọ̀ ránṣẹ́ sílẹ̀ Pakistan látàrí ọdún òmìnira ilẹ̀ India. Adarí àjọ NFF ti ṣàlàyé pé ọjọ́ 22 oṣù yìí ní ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ wa NPFL ó gbéra sọ. Wáyé o, ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti buwọ́lu àgbéjáde owó tó tó bílíọ̀nù 16.7 náírà fún àtúnkọ́ afárá abẹ́yẹfò mọ́kọ́á nípínlẹ̀ Niger lẹ́yìn oṣù díẹ̀ tí ẹ̀kún omi wọ afárá náà lulẹ̀. Mínísítà fẹ́tò ìròyìn àti ìtanijí lórílẹ̀‐èdè yìí Alhaji Mohammed Idris ló kéde ìgbésẹ̀ náà nílùú Abakaliki tí ṣolúlu ìpínlẹ̀ Ebonyi lẹ́yìn ìpàdé tó ṣe pẹ̀lú mínísítà fọ́rọ̀ iṣẹ́ àkànṣe sẹ́nitọ̀ Dave Umahi níbi tó ti léwájú àwọn aṣojú ìjọba àpapọ̀ lọ síbi ìfikùnlukùn àwọn èèkàn ìlú lórí àwọn iṣẹ́ ìdàgbàsókè àti ohun amáyédẹrùn gbogbo jákèjádò ẹkùn ìlà oòrùn gúúsù ilẹ̀ wa Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti sọ, ó ṣàlàyé pé àgbéjáde owó ọ̀hún ló ṣàfihàn ìfarajìn ààrẹ Tinubu ní tètè gbé ìgbésẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì. Ọgbà bẹ́ẹ̀ ló lu sẹ́nitọ̀ Dave Umahi lọ́gọ̀ ẹnu fún bí ó ti ṣe ké sí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ láti tètè ṣe àyẹ̀wò afárá abẹ́yẹfò náà lẹ́yìn tí ẹ̀kún omi gbé lọ. Nínú ọ̀rọ̀ rẹ̀, mínísítà fọ́rọ̀ iṣẹ́ àkànṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà sẹ́nitọ̀ Dave Umahi ṣàpèjúwe ààrẹ Tinubu gẹ́gẹ́ bí adarí tó máa ń tètè tẹ́tí sí igbe aráàlú níbi oríṣiríṣi iṣẹ́ àkànṣe ohun amáyédẹrùn ti ṣe ń lọ lọ́wọ́ jákèjádò orílẹ̀‐èdè yìí lábẹ́ ìṣèjọba rẹ̀. Iléeṣẹ́ tó ń ṣàkóso pápákọ̀ òfurufú ilẹ̀ yìí ti rọ àwọn èrò ọkọ̀ òfurufú àti àwọn òṣìṣẹ́ ọkọ̀ òfurufú láti tẹ̀ jẹ́jẹ́ kí wọ́n sì ní ẹ̀mí sùúrù. Èyí ló jẹ́ ní ìbámu pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ti ọwọ́ Jìnnì òǹkọrin fújì ní Kwamwanse àti Comfort Emerson nínú ọkọ̀ òfurufú Ibom Air. Nínú àtẹ̀jáde kan lórí ìtàkùn X iléeṣẹ́ náà ni wọ́n ti ṣàlàyé pé ohun tó ṣẹlẹ̀ náà ni ò dáa tó sì rọ àwọn arìnrìn-àjò láti máa yanjú ìṣòro tàbí ohun tí ó bá ń bí wọn nínú láti ẹ̀ka tí ó tọ́, pẹ̀lú àlàyé pé wọ́n lè pe ẹ̀ka tó ń rí sọ̀rọ̀ irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ láti fi ohun tí ò bá tẹ́ wọn lọ́rùn tó wọn létí tí yóò sì ní ìyanjú láì lákùdé. Nínú àtẹ̀jáde náà ni wọ́n ti rán àwọn òṣìṣẹ́ àti àwọn awakọ̀ ọkọ̀ òfurufú létí pé ojúṣe wọn ni o láti máa dáàbò bo àwọn èrò ọkọ̀. Ọgbà bẹ́ẹ̀ ló sọ̀rọ̀ ìdánilójú fáráàlú pé ìgbáyégbádùn wọn ló jẹ iléeṣẹ́ náà lógún àti láwọn pápákọ̀ òfurufú jákèjádò ilẹ̀ wa Nàìjíríà. Ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti ké sí àwọn alága ìjọba ìbílẹ̀ 33 yìí káàkiri ìpínlẹ̀ yìí láti wá ọ̀nà àgbà ní mímú kí owó ọmọ wọlé lábẹ́lé fún wọn, pẹ̀lú àmọ̀ràn pé kí wọ́n mú ìdàgbàsókè ẹsẹ̀ kùkú lọ́kùnkúndùn. Aṣòfin tó ń ṣojú ẹkùn ìdìbò Lágelú
tó tún jẹ́ alága ìgbìmọ̀ tẹ̀kótó ilé eléyìí tó ń rí sọ̀rọ̀ oyè jíjẹ ọ̀nàrẹ́bù Akíntúndé Ọlájídé ló sọ̀rọ̀ náà lẹ́yìn tí wọ́n ṣe àbẹ̀wò sáwọn ìjọba ìbílẹ̀ àti ìjọba ìbílẹ̀ onídàgbàsókè jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́. ọ̀nàrẹ́bù Ọlájídé ṣàlàyé pé èrèdí àbẹ̀wò náà ní láti jẹ́ kí ìṣèjọba alákòyàwó wà lágbà ìṣèjọba ẹsẹ̀ kùkú tó sì tẹnumọ́ ìdí pàtàkì tí àwọn alága ìjọba ìbílẹ̀ ọ̀hún fi gbọ́dọ̀ tẹnpẹlẹ mọ́ oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè àti rírí dájú pé àwọn ilé ìwòsàn alábọ́dé tó ń ti àwọn iṣẹ́ àkànṣe ohun amáyédẹrùn mìíràn ń ṣiṣẹ́ bó ti tọ́ bó ti yẹ láwọn agbègbè wọn. ètò àtúndìbò lẹ́kùn ìdìbò àríwá Ìbàdàn ló wáyé jákèjádò wọ́ọ̀dù 12 níjọba ìbílẹ̀ àríwá Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ lónìí ní bó ṣe jẹ́ pé àwọn olùdìbò kan gbé òṣùbà káre fún àjọ olómìnira elétò ìdìbò ilẹ̀ yìí INEC fún bó ti ṣe kò kárí ètò ìdìbò náà láìsí wàhálà bẹ́ẹ̀ làwọn kan ní ààyè sì wà fún àjọ náà láti ṣe àtúnṣe. Aṣojúkọ̀ ìròyìn iléeṣẹ́ wa Àgídìgbò FM yan bójú wo ìmúra àjọ INEC bí àwọn olùdìbò ti ṣe jáde dìbò sí àti àwọn nǹkan míì tó ṣẹlẹ̀ níbi ètò ìdìbò náà. Àbọ̀ bíròyìn ti ṣe lọ rèé o látẹnu Ọláìtàn Alátiṣe. Ní orílẹ̀-èdè tán ti ń lo ètò ìṣèjọba àwarawa bíi orílẹ̀-èdè Nàìjíríà, àwọn olùgbé ìlú ni wọ́n máa ń dìbò yan aṣáájú látara kíkópa nínú ètò ìdìbò. Lọ́dún 2023 ni wọ́n dìbò yan Ọ̀nàrẹ́bù Ọláìdé Akínrẹ̀mí Jagaban gẹ́gẹ́ bí aṣòfin tí ó ń ṣojú ẹkùn ìdìbò Ìbàdàn North. Àmọ́ ní ọdún 2024 ló jáde láyé tí ipò ọ̀hún sì wà ní ṣíṣílẹ̀. Lẹ́yìn ìpapòdà ọmọọba Ọláìdé Akínrẹ̀mí Jagaban, àtúndì ìbò míì wáyé lónìí káàkiri àwọn wọ́ọ̀dù 12 tó ń bẹ ní ẹkùn ìdìbò àpapọ̀ Ìbàdàn North. Láàárọ̀ kùtù òní ni àtúndì ìdìbò bẹ̀rẹ̀ lẹ́yìn tí àwọn èèyàn sì jáde ní ìrọwọ́rọsẹ̀ láti lọ́ọ́ rèé ṣe ẹ̀tọ́ wọn láti di ìbò yan aṣáájú míì eléyìí tí ó ṣojú Ìbàdàn North ní ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ilẹ̀ yìí. Àwọn òṣìṣẹ́ elétò ìdìbò ni wọ́n péjọ pẹ̀lú àwọn ohun èlò ìṣètò ìdìbò tí àwọn òṣìṣẹ́ elétò ààbò náà sì wà káàkiri àwọn ẹkùn ìdìbò tí ìdìbò ọ̀hún ti wáyé láti rí dájú wípé àlàáfíà ó wà káàkiri lásìkò tí ètò náà ń lọ lọ́wọ́. Abala àbò kan là ń dì ló fà á láwọn èèyàn fi pọ̀ tó bó ṣe yẹ. Ṣé mọ̀ pé àdúgbò àwọn alákọ̀wé ní gbogbo bíi so ẹlòmíì wà nílé bóyá ó mu tíì lọ́wọ́ mu kọfí lọ́wọ́. Obìnrin kan kó make sure pé òun fa at least èèyàn 4 lọ́wọ́ àtàwọn ọmọ ẹ̀ tó ti tó bòdì kán jọ dé ẹkùn ìdìbò kán sì tẹ̀ka wọn fún ẹni tí wọ́n mọ̀ pé yóò ṣe dáadáa fún àwọn obìnrin. mi ò lérò pé èrò tó máa jáde tó báyìí àwọn èèyàn sì jáde wọ́n dẹ̀ dì dáadáa fẹ́ tó bá wọn kálukú wọn. Bí àwọn olùdìbò ṣe tú jáde láti wá dìbò bẹ̀rẹ̀ látòrí àwọn ọ̀dọ́ tó fi dórí àwọn àgbàlagbà tó fi wọ àwọn èèyàn tó ní ìpèníjà ara ni ó ṣe àfihàn bí wọ́n ti ṣe ṣetán tó ń ti ìfarajẹ wọn láti kópa nínú ètò yíyan aṣáájú wọn míì. Ara àwọn olùdìbò eléyìí tó bá ikọ̀ oníròyìn iléeṣẹ́ rédíò Àgídìgbò sọ̀rọ̀ gbé òṣùbà káre fún àjọ elétò ìdìbò fún bí wọ́n ti ṣe ṣètò ìdìbò náà. Ó lọ ní ìrọ̀wọ́rọsẹ̀ kò sí jàgídíjàgan kò dẹ̀ sí gbọ́n mi sí omi òtó gbogbo ẹ̀ ló lọ dáadáa. Nígbà tí mo wà ń bí báyìí turnout yẹn ó lò nǹkan tèmi fojú rí ni pé wọ́n ṣe dáadáa bó ṣe yẹ kán ṣe níbi tèmi wà o. Níbi tí mo ti dìbò ìbò lọ dáadáa kò sí wàhálà kankan àwọn èèyàn wa túyáyà jáde ní yúnítì tí mo ti dìbò. Àwọn onírúurú ìròyìn láti àwọn ibi tí ìdìbò ọ̀hún ti wáyé fìdí ẹ̀ múlẹ̀ wípé ètò ìdìbò ọ̀hún lọ ní ìrọwọ́rọsẹ̀ tí ó sì ṣe àkọsílẹ̀ ìjàmbá tó léwu kankan. Bá a ti ṣe wá wà báyìí, èsì ìdìbò ni wọ́n ti ń ṣe àkójọ rẹ̀ lọ́wọ́ léyìí tí a sì ń dúró de àbájáde èsì ìdìbò náà. Ọláìtàn Alátiṣe ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Àgídìgbò FM. Ọjà tí wọ́n ti ń ta nǹkan àlòlé eléyìí tó ń lo iná ẹ̀lẹ́ńtíríkì ló ń fojú winá ìpèníjà tó lágbára gbáà tí ó sì ń sọ ọjà ọ̀hún di ohun tó wọ́n gógó. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ẹ̀rọ ayárabíàṣá,
ẹ̀rọ móhùnmáwòrán àti àwọn nǹkan míì ń lo wọn gógó lọ́jà tí ó sì ń ṣe ìpalára fún àwọn akẹ́kọ̀ọ́ akọ́ṣẹ́mọṣẹ́ àtàràlú bí iye tí wọ́n ń ta àwọn nǹkan àlò ọ̀hún ti ṣe gbówó lórí gègé ní òsèyìn bí ọrọ̀ ajé ilẹ̀ yìí ti ṣe dẹnu kọlẹ̀ àti bí ojú ọjà àgbáyé ti ṣe rí. Bákan náà ló ní í ṣe pẹ̀lú bí wọ́n ti ṣe ń kó àwọn nǹkan ọ̀hún wọlé sórílẹ̀-èdè wa Nàìjíríà láti ilẹ̀ òkèèrè. Àbọ̀ bíròyìn ti ríre o látẹnu Adéníkẹ́ Ìṣọ̀lá. Bí ayé ti ń yí náà ni ìmọ̀ ẹ̀rọ àti ìdàgbàsókè ń bá ayé sí i. Àwọn ohun ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé lóríṣiríṣi bí ẹ̀rọ ọ̀báraẹnisọ̀rọ̀, ẹ̀rọ alágbélétan ayárabíàṣá àtàwọn ohun èlò míì ló wà lára àwọn ohun tí àtọmọdé àtàgbà ń lò lójoojúmọ́ ayé. Owó tí wọ́n ń ta àwọn ohun ìmọ̀ ẹ̀rọ yìí lórílẹ̀‐èdè wa Nàìjíríà ń lọ sí wá bẹ̀rẹ̀ sí ní gbówó lórí sí i lẹ́nu bí ọdún mélòó kan sí àsìkò yìí, èyí tó sì múnira fún ọ̀pọ̀lọpọ̀ láti lè mọ́ra tuntun rẹ̀. Ọ̀kan gbòógì ohun tó ń ṣokùnfà bí owó rẹ̀ ti ń gbówó lórí sókè sí òun náà ni tí à ń pè ní ìpàsípààrọ̀ owó ilẹ̀ yìí pẹ̀lú tilẹ̀ òkèrè, bó ti ṣe jẹ́ wípé púpọ̀ àwọn nǹkan yìí ni wọ́n kó wọlé wá láti ilẹ̀ òkèrè sórílẹ̀-èdè wa Nàìjíríà. Nítorí owó rẹ̀ tó gbówó lórí sí i, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọn ò láǹfààní láti lè yí àwọn ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé tí wọ́n ń lò láti bí ọdún bíi mélòó kan padà, èyí tí ó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ láǹfààní láti lè ṣe ìpààrọ̀ ẹ̀rọ ọ̀báraẹnisọ̀rọ̀ wọn tí wọ́n ti ń lò láti ọdún kan tàbí méjì, kódà bí ẹ̀rọ ọ̀báraẹnisọ̀rọ̀ bẹ́ẹ̀ bá bàjẹ́. Dípò bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ á lọ rọ ìmọ̀ àtúnṣe, wá nǹkan míì fi kún tàbí ra alátọwọ́dọ́wọ́ tàbí kí wọ́n lọ rèé gbé fún àwọn onímọ̀ ẹ̀rọ tí wọ́n ń tún ẹ̀rọ ìgbàlódé ṣe. Ọ̀kan lára àwọn tó ń ta ẹ̀rọ ọ̀báraẹnisọ̀rọ̀ ó ṣàlàyé ọ̀rọ̀ lórí tó ṣokùnfà bí owó àwọn nǹkan tí wọ́n ń tà yìí ti ṣe ń gbówó lórí sí i àti bó ti ṣe ń ṣàkóbá fún okòwò wọn, pẹ̀lú àlàyé ọ̀rọ̀ nípa àyípadà èyí tó ń bá okòwò náà báyìí. Ó ti ṣe àkóbá fún ọrọ̀ ajé mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Oníbàárà lè ra ọjà ní iyekíye tí a bá pè fún wọn pẹ̀lú ìrọ̀rùn, ṣùgbọ́n lásìkò yìí ọ̀wọ́n gógó nǹkan ti ṣe àkóbá fún bí àwọn ènìyàn ṣe ń ra ọjà àti wípé àdínkù ti bá àwọn oníbàárà tí wọ́n ń ra ọjà lọ́wọ́ mi ní ojoojúmọ́ nítorí bí gbogbo nǹkan ti gbówó lórí. Nínú ọ̀rọ̀ ìkọ̀ròyìn iléeṣẹ́ rédíò wa Àgídìgbò pẹ̀lú ọ̀gbẹ́ni Lékan, ó ṣe sọ lójú ọ̀rọ̀ wípé òun ò tíì láǹfààní àti lè ṣe àyípadà àwọn ọmọ ẹ̀rọ òun sí tí òun fẹ́ nítorí iye owó tí wọ́n ń tà á. Bẹ́ẹ̀ ni ó ti yí padà nítorí bí a bá dé ọjà a rí pé iye tí à ń ra àwọn ẹ̀rọ òyìnbó ní ọ̀sẹ̀ tó kọjá kọ́ ló wà mọ́, kódà bí a bá rà lánàá ìyá tó ti gbówó lórí, tó bá sì tú wọn sí báyẹn màá ra iye tí owó mi bá ká. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò míì pẹ̀lú arábìnrin Sanni Muminat, òun náà sọ̀rọ̀ nípa ohun tó ní ṣe pẹ̀lú bí owó àwọn nǹkan yìí ṣe ń gbówó lórí sí àti bó ti ṣe ń ṣe àkóbá fún òun gan fúnra rẹ̀. Àwọn nǹkan ti gbówó lórí gan. Nípa ìyẹn, àwọn nǹkan mìíràn wà tí mo fẹ́ rà ṣùgbọ́n bí ó ṣe gbówó lórí mi ò lè rà á. Ọ̀gbẹ́ni Gospel Ọ̀gánà nígbà tó ń bá àwọn ìkọ̀ròyìn iléeṣẹ́ wa Àgídìgbò FM sọ̀rọ̀ ṣàlàyé wípé òun ní láti mú àdínkù bá iye èrè tóun ó jẹ lórí títa àwọn nǹkan ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé yìí láti lè rí èèyàn bóun rajà òun. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni mo ti ta ọjà ní iye tí mo rà á fún kí ọjà máa lọ bó ti yẹ kó ṣe máa lọ àti pé kí ọjà tún máa pẹ́ ní orí igbá. Púpọ̀ àwọn tí wọ́n ń lo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣíjú sí à ń lọ rèé san díẹ̀díẹ̀ láti lè fi dín owó eléyìí tí wọ́n kò kalẹ̀ lẹ́ẹ̀kan náà kù lórí àwọn fóònù ìgbàlódé àti tó ní ṣe pẹ̀lú ẹ̀rọ ayárabíàṣá alágbélétan. Kódà wọn a mọ̀ lọ síbi tí wọ́n ti mọ̀ gbà láti mọ̀ sanwó díẹ̀díẹ̀ nípasẹ̀ àwọn èlé tí wọ́n tó fi lè lórí. Àwọn nǹkan ìmọ̀ ẹ̀rọ yìí ni owó wọn gbówó lórí sí lórílẹ̀‐èdè wa Nàìjíríà látàrí bí owó náírà wa ṣe ń dọ̀bálẹ̀ àti bí àwọn tí wọ́n kó wọlé láti ilẹ̀ òkèèrè náà ṣe ń kojú àwọn ìṣòro kọ̀ọ̀kan. Àyàfi bí wọ́n bá wá lè mú owó náírà wa kó gbéra sọ sókè padà ni ló lè mú àdínkù bá bí owó rẹ̀ ṣe ń gbówó lórí sí lórílẹ̀‐èdè yìí tàbí kí wọ́n ṣọ̀nà bí wọ́n ti ṣe mọ́ pèsè rẹ̀ lábẹ́lé lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Adéníkẹ́ Ṣọ̀lànú jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Àgídìgbò FM. Ní báyìí ẹ jẹ́ á darapọ̀ mọ́ oníròyìn wa iléeṣẹ́ rédíò Àgídìgbò ẹ̀ka ti ìlú London lórílẹ̀‐èdè United Kingdom fún ìròyìn láti ilẹ̀ òkèèrè. Ìròyìn rèé láti Àgídìgbò studio ẹ̀ka ti United Kingdom. Ọdúnayọ̀ Ògúnládé ni oníròyìn yín. Olóòtú orílẹ̀-èdè India Narendra Modi ti láago ìkìlọ̀ fórílẹ̀-èdè Pakistan láti ṣọ́ra ṣe nípa títún àwọn ní sùúrù àti pé ilẹ̀ India kò ní fààyè gba ìbanilórúkọ jẹ́ ẹ̀ka ètò ohun èlò ìjagun. Olóòtú Modi sọ̀rọ̀ náà di mímọ̀ lánàá òde yìí lásìkò tó ń bá àwọn ọmọ orílẹ̀-èdè náà sọ̀rọ̀
láti sàmì ayẹyẹ àjọ̀dún ọdún kọkàndínlọ́gọ́rin tilẹ̀ India gbòmìnira lọ́wọ́ òyìnbó aláwọ̀ funfun ilẹ̀ Gẹ̀ẹ́sì. Ó tẹnumọ́ pé àwọn aláṣẹ orílẹ̀-èdè náà ti pinnu báyìí láti ra àwọn èlò ìjagun ìgbàlódé kún èyí tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀ láti lè mú kí ètò ààbò ilẹ̀ náà túbọ̀ lè dandan sí i. Lákòótán, ọ̀gbẹ́ni Modi ní láti àkókò yìí lọ kò sí àyè fún ikọ̀ afẹ̀míṣòfò lórílẹ̀-èdè India gẹ́gẹ́ bó ṣe sọ. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump àti ti ilẹ̀ Russia Vladimir Putin ti ṣèpàdé pọ̀ lánàá òde yìí ní Alaska. Ìròyìn fìdí rẹ̀ múlẹ̀ pé níṣe làwọn méjèèjì jọ dé sí pápákọ̀ òfurufú lásìkò kan náà. Láti bẹ̀ ni wọ́n ti jọ kọ́wọ́ rìn lọ sí gbọ̀ngàn tí ìpàdé alátìlẹ̀kùn mọ́ríṣì ọ̀hún ti wáyé. Ìròyìn fi yé ni pé ìpàdé náà gbà wọ́n tó wákàtí 3. Lẹ́yìn tí ìpàdé náà sì parí ni Trump àti Putin bá àwọn oníròyìn sọ̀rọ̀, àmọ́ wọn kò gba ìbéèrè kankan lọ́wọ́ àwọn oníròyìn. Ṣùgbọ́n ààrẹ Amẹ́ríkà ní ìpàdé náà so èso rere, bó tilẹ̀ jẹ́ pé ìpàdé míì yóò tún wáyé láìpẹ́. Ó wá fi kún un pé àwọn kò fẹnukò lórí dídáwọ́ ogun dúró fún sáà díẹ̀ náà, àmọ́ ọ̀rọ̀ náà ti ń lójú túbọ̀. Ó ní òun yóò pe ààrẹ Zelensky láti fi bí ìpàdé náà ṣe lọ tó létí. Òun yóò sì tún pe àwọn ẹlẹ́nulọ́rọ̀ míì láwùjọ láti mọ táwọn yóò ṣe sọ̀rọ̀ náà tálàáfíà yóò fi jọba. Oníjù báyìí lọ láti lè ṣe rédíò Àgídìgbò ẹ̀ka ti United Kingdom. Ọdúnayọ̀ Ògúnládé ni oníròyìn. Ẹ káàbọ̀ padà lábala eré ìdárayá. Adarí àjọ tó ń rí sọ̀rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nílẹ̀ yìí NFF Alhaji Ibrahim Musa Gusau ọjọ́ 22 oṣù yìí nígbà tó ń sọ̀rọ̀ nílùú Láfíà àti Ṣolólo ìpínlẹ̀ Nasarawa ṣe àlàyé pé yóò máa lọ ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú líìgì ilẹ̀ Europe tó sì rọ àwọn èèkàn tí ọ̀rọ̀ kàn láti ṣe àtìlẹ́yìn fún ìgbìmọ̀ tí ọ̀gbẹ́ni Gbénga Lẹ́gbẹ́lẹ́yẹ ń léwájú rẹ̀. Ọgbà bẹ́ẹ̀ ló gbé òṣùbà kárí fún ìgbìmọ̀ náà fún ìfarajìn wọn. Tẹ́lẹ̀ rí ni alága ìgbìmọ̀ àjọ NPFL ọ̀gbẹ́ni Gbénga Lẹ́gbẹ́lẹ́yẹ ti sọ̀rọ̀ ìdánilójú pé ìgbìmọ̀ ọ̀hún yóò máa ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn èèkàn tọ́rọ̀ kàn láti ṣe àgbélárugẹ líìgì ilẹ̀ wa kí àwọn onígbọ̀wọ́ lè síjú sí i. Àwọn alákòóso àjọ NPFL àti àwọn elétò ààbò náà tó fi mọ́ àwọn olólùfẹ́ rẹ̀ ni wọ́n péjú pésẹ̀ sí ètò. Kí n tó dánu dúró lórí àkójọpọ̀ ìròyìn wa fún tàlẹ́ òní, ẹ gbọ́ kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Àmọ̀wá sétígbọ̀yìn pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti buwọ́lu àgbéjáde bílíọ̀nù 16.7 náírà fún àtúnkọ́ afárá abẹ́yẹfò mọ́kọ́á nípínlẹ̀ Niger. Ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ rọ àwọn alága ìjọba ìbílẹ̀ yìí káàkiri ìpínlẹ̀ yìí láti ṣe àgbékalẹ̀ iṣẹ́ àkànṣe tó nítumọ̀. Olóòtú Narendra Modi ló ti ṣàlàyé pé ilẹ̀ India ò ní fojú rẹ̀ wo ìpúrọ́mọ́ nípakúni ní bó ti ṣe fìkìlọ̀ ránṣẹ́ sí ilẹ̀ Pakistan látàrí ọdún òmìnira ilẹ̀ India. Adarí àjọ NFF ti ṣàlàyé pé ọjọ́ 22 oṣù yìí ní ìdíje ilẹ̀ wa. Láti fi ohunkóhun tó wà létí lórí ìròyìn àti ìṣẹ̀lẹ̀ gbogbo, ẹ lè pe yàrá ìròyìn wa lórí 07087144865 tàbí ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sórí @agidigbo887fm.com. Ẹ lè kàn sí wa lórí ìtàkùn ayélujára wa www.agidigbo887fm.com láti gbọ́ wa ketekete tàbí lórí app wa. Ẹ lọ sórí Google Play Store kí ẹ download Agidigbo 88.7 FM app. Ẹ wá wa lọ sórí ìtàkùn abánidọ́rẹ̀ẹ́ Facebook Agidigbo 88.7 FM àti abánidọ́rẹ̀ẹ́ Instagram @Agidigbo 887 FM. Bákan náà ẹ̀wẹ̀, ẹ lè darapọ̀ mọ́ wa lójú òpó YouTube wa Agidigbo 887 FM. Ọ̀rọ̀ àmọ̀ràn wa fún talẹ́ òní rèé o. Rí i dájú pé gbogbo ìgbà ló ń dúpẹ́ ohun tó ní níbo ti ṣe ń lé àfojúsùn rẹ̀, torí tó bá pọ̀ ó lè láǹfààní àti dúpẹ́ síwájú àti síwájú sí i. Ó pín àkójọpọ̀ ìròyìn wa rèé fún talẹ́ òní láti lè ṣe rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Ìyókù yóò tún di lọ́la fún àkọ́tún àkójọpọ̀ ròyìn. Túndé Fálọlá ló ti ń ròyìn. A ò ní súra wa o, ká sùn re o. Níbo la ó ti gbọ́ Àgídìgbo? Níbo la ó ti gbọ́ Àgídìgbo? Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ Àgídìgbo FM 88.7 la ó ti máa gbọ́. Akojopo 88.7.